orí mi gbèmí orí ẹni ní gbé ni, orí ó ṣe mí kí n délé owó, ẹsẹ̀ ó sìn mí kí n délé ọrọ̀, orí loníṣe ẹ̀dá láyànmọ́, orí loníṣe ẹ̀dá lógo. Tí babaláwo bá jí wọn lọ́dọ̀ọ́wọ́ Ifá, tágbà àṣègùn bá jí wọn lọ́dọ̀ọ́wọ́ ọ̀sán, àyànmọ́ pín tèmi dọwọ́ rẹ, tí n bá ti jí ni ó gbé mi débi ire. Ìgbàgbé sọ̀rọ̀ kò léwé lórí, ìgbàgbé ṣàfòmọ́ kò rí gbòmúlẹ̀, ńgbà àgbàgbé sòsà tán lọ́kọ̀ ni ọ̀làṣẹ pẹ́pẹ́yẹ pé adániwáyé dákun mọ́ gbàgbé mi, tí n bá ti jí ó gbé mi débi ire. Wọ́n á sọ fún eléyìí pé kọ́lọ́ ọ̀bọ orí rẹ̀ ni ó gbé débi ire o. Ní ti èjì ogbè tí wọn bá wá, tó bá ṣe pé bí wọn ti dá èjì ogbè kalẹ̀ ni wọ́n tún gbé òòṣà wọn tún dà mẹ́fà dojúdé ìyókù síjú, wọ́n sọ fún pé ọ̀bàrà ni mẹ́fà hàn. Ṣé Yorùbá tí mò ń sọ ó yé ọ dáadáa? Wọ́n lè kí papọ̀ pé ogbè gbàràdà tán tẹlẹ́gàn ló kù, aṣọ ohun gbogbo tó kù tẹlẹ́nu, àtẹ́ní ìkànnìyẹ ọlọ́lá sálúbàtà níyẹ olóyè, táyé bá yẹni láyẹjọ ọba wọn fi lọ ààrẹ jẹ. Pé kéléyìn ò múra wọn ò fún nípò kan tàbí kọ́ dáàyè kan